oníjìbìtì àfìrọ́gbowó onínúbíni asọ̀tẹ̀ wọ̀nbíà onírọ́ wòlíì èké àfinirúbọ àpamọ́lẹ́kúnjayé àfọ̀rọ̀kẹ́lẹ́ bàtọ́mọ̀yìn kejì jẹ́ kò ní lè rí bí farapamọ́ sí o kéèrè o. Yéèrè o aráyé ẹ̀ wá gbọ́. Kìrìsìtẹ́nì ìgbàanì ètò kẹkàǹkà tó balẹ̀ gùdẹ̀ bí àwòrán òjò sórí Princess Josephine Radio Jeremiah 6:16 wípé a bèrè ojú ọ̀nà ìgbàanì kí ẹ sì rìn níbẹ̀. Ta ni kìrìsìtẹ́nì ìgbàanì? Irú ìgbé ayé wo ló yẹ kí kìrìsìtẹ́nì ìgbàanì máa gbé? Ta ni wòlíì? Báwo la ṣe ń mọ wòlíì òtítọ́ àti wòlíì èké? Lórí ètò ilé ó ti máa gbọ́ wéríwérí látẹnu àwọn làmìlaka ẹni àmì orú Ọlọ́run. Ọmọ arúgbó ọjọ́ yìí ni Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ti ìjọ Mercy of Christ Development Ministry tó wà ní number 873 Dulles Avenue, Suite A, Stafford, Texas 77477. Látọ́kùn ètò Kìrìsìtẹ́nì ìgbàanì on Josephine Radio between 1 and 2 p.m. every Wednesday. For more information, call 346-971-1877. Jesus is Lord. Tó àlùlù wípé mo rí ọ̀run tuntun àtayé tuntun. Níbi tí màlẹ̀ yóò máa ṣàkóso rẹ̀, níbi tí àṣebìṣèbàjẹ́ kò ní lè ríbi dúró sí. Àwọn èké ènìyàn oníjìbìtì àfìrọ́gbowó onínúbíni asọ̀tẹ̀ wọ̀nbíà onírọ́ wòlíì èké àfinirúbọ àpamọ́lẹ́kúnjayé àfọ̀rọ̀kẹ́lẹ́ bàtọ́mọ̀yìn kejì jẹ́ kò ní lè rí bí farapamọ́ sí o kéèrè o aráyé ẹ̀ wá gbọ́. Bóyá fọpẹ́ fún tó tún fìlì fún Ọlọ́run àánú Ọlọ́run ìjìnlẹ̀. Ìjọ Mercy of Christ Development Ministry, Mountain of Mercy, orí òkè àánú, present 3 days power pack revival. Team, praise the Lord of hosts. Ìsọjí ọlọ́jọ́ mẹ́ta pẹ̀lú ìyìn. God dwell in the praises of his people. Afẹ́ fi orin ìyìn ní ọwọ́ tó gbé ayé ró. Afẹ́ pe ọ̀run sọ̀kalẹ̀ pẹ̀lú orin ìyìn. Yìn Olúwa àwọn ọmọ ogun la pàkórí ẹ̀. Wá wo bí ìdí ń já pàtìpàtì láti pàṣẹ orin ìyìn. Orin ìyìn ni Jehoshaphat fi ṣẹ́gun àwọn orílẹ̀-èdè. Ìwọ náà máa bọ̀ wá kọrin ìṣẹ́gun pẹ̀lú ìgbàgbọ́ ní ọjọ́ kẹrìnlélógún títí di ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹjọ 24, 25, 26 of August 2018 nílé ìjọsìn Mercy of Christ Development Ministry tó wà ní number 873 Dulles Avenue, Suite A, Stafford, Texas 77477. Láago méje ìrọ̀lẹ́ lójoojúmọ́ àwọn ikọ̀ àti ìrìnjú tí Jésù ó lò ní Evangelist Bisi Aláwìyé Àlùkò, Prophet Dami Paul Kàtàyéyanjú ẹ̀, Pastor Kúnlé ọmọ Aláàfin ọ̀run àti àwọn ọ̀kọrin Mountain of Mercy Glorious Choir. Olùgbàlejò Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́. Tí ẹ bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè wọ́n lórí aago 346-971-1877. Ẹ̀wá tẹ̀bí tara tọ̀rẹ́ ti yè kan. Kájọ kọrin ìṣẹ́gun. Come, let's praise the Lord of hosts. Jesus is Lord. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change it, Lord. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change it, Lord. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change it, Lord. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change it, Lord. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. I worship you, Lord. I praise your name. You are the Lord. You change us. I worship you, Lord. I praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change us.
Today, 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 today. I said today, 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 today. I will rise and praise the Lord. Today, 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 today. I will rise and praise the Lord. Today, today. Lonely. Kábíyèsí arúgbó ọjọ́ agbógbó tó kọjá ogbó àgbàgbó kọjá àgbàlagbò ránmọ níṣẹ́ fàyà tí Aláàfin àjọbọ ó ní tí àánú oníbùgbé ògo mímọ́ lọba tí ń gbébi mímọ́ ṣe mímọ́ ọba tí ń fi mímọ́ ṣaṣọ́bọ́ra ọba mi òkun dẹ̀dẹ̀ tẹrù adára tán apẹ́ tán olùmọ̀àgbà tó tayọ lọ́gbọ́n ayé ọba tí ń jẹ́ ẹ̀rù tí ń gbẹ́rù mí dẹ́rù bẹ́lẹ́rù pa ẹ̀rù lẹ́nu mọ́ ọba tó tayọ nínú ohun gbogbo lódùlódù mo ṣe kábíyèsí fẹ́dùmarè ọlọ́run ìyanu ọba tí ń jẹ́ èmi ni aṣáájú ogun lálọ akẹ́yìn ogun lábọ̀ ọba tá a wá tá a rí ọba tá a rí tá a dámà pòun láti bá pàdé ọba tí ń gbé níbi gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo ọba tí ń bẹ nílé ṣèdájọ́ ẹ̀mí ń bẹ lóde ọba tí ń bẹ lóde tí ṣèdájọ́ ẹni tí ń bẹ nílé olójúlùlù kára bí ajere ògbàmùgbàmù ojú ọ̀run òsè gbámú ọba láyé lọ́run ọba lòkè nílẹ̀ ọba mànàmọ̀ní ọba mùnímọ̀lá onílé àrà alára àgbà yìí dá ẹ̀dá gbanigbani lọ́jọ́ ògúnlé ọba tí ń jẹ́ kàyéfì níbi gbogbo mo kí gbogbo alọ́ọ̀nì káàbọ̀ sórí ètò yìí o mo ní ẹ káàbọ̀ sórí ètò yìí ètò wa Kristẹni Ìgbàanì ẹ rí i pé ó dàbí pé ó fẹ́ ṣe díẹ̀ ó tọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni ọba mi tó mú wa lọ lọ́sẹ̀ tó kọjá tó mú wa lé lọ́sẹ̀ yìí ayọ̀ náà ní ká máa dúpẹ́ ọpẹ́ ní ká máa dáfẹ́lẹ́ Èdùmàrè mo kí gbogbo wa lórí ètò yìí mo lẹ́ káàbọ̀ ẹ̀yin bàbá ẹ̀yin màmá ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí mo fẹ́ ká máa bá mi share program yẹn báyìí pé a ti dé torí lónìí yóò lágbá díẹ̀ ká tó fàyè lẹ̀ gan láti pè wọlé àti kọ́ sọ̀rọ̀ díẹ̀ lónìí iṣẹ́ ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ètò yìí ètò wa Kristẹni Ìgbàanì ti ètò yìí orúkọ èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín ó náà ní Evangelist John Kẹ́hìndé ọmọ arúgbó ọjọ́ bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín o mo rí àtẹ̀jíṣẹ́ yín mọ́ mi Abíọ́dún Bọ́láńlé Sódíyà mo rí àtẹ̀jíṣẹ́ yín máa fèsì lé lórí gbogbo wa náà ni mo kí dáàdì wa Bọ́lájí Àfọlábí àwọn dáàdì wa Olúsọjí Babátúndé mo kí yín o my brother Gbénga Ọládìbóyè from Qatar mo kí yín mo lè káàbọ̀ sórí ètò yìí Akin Máàkì mo kí yín o mọ́mi Olúwa Tóyìn Àlàdé mo mọ̀ kí gbogbo yín pátá ni mo kí o Tósì Snacks bẹ́ẹ̀ ni mo kí Bob Odin mo kí Wálé Àjànàkú Títí Láyọ̀ Àjàyí gbogbo pátápátá náà ni mo kí mo lè káàbọ̀ sórí ètò yìí ẹ máa bá mi share program yẹn sà ẹ máa bá mi share program yẹn mà ẹ máa bá mi share program yẹn lórí ètò yìí ètò wa Kristẹni Ìgbàanì ẹ jẹ́ àgbádùn orin yìí díẹ̀ sí látọ̀dọ̀ bàbá wa ààyè wa mò ń bọ̀ náà. I worship you, Lord. I praise your name. You are the Lord. You change enough. You change enough. I worship you, Lord. I praise your name. You are the Lord. You change enough. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change enough. We worship you, Lord. We praise your name. You are the Lord. You change enough. Today. I said today. I will rise and praise the Lord today. Today, I will rise and praise the Lord today. Lonely.
lónìí náà ni kò ní dọ̀la èmi ó dìde màá yin Olúwa ǹjẹ́ yín yan Ọlọ́run lọ́dọ̀ tí yín bẹ̀ yẹn dáàdì mọ́mì sẹ́yìn náà yin Ọlọ́run ọba mi Èdùmàrè òkè òkun dẹ̀dẹ̀ tẹrùtẹrù ọba mi ti sálákìsà dónígbà sọ ọba tí ń jẹ́ ìyanu mú kí gbogbo akáàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì ẹ mọ̀ lórí ètò yìí náà láti máa ń bá ara wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run mo kí màmá wa aya Alápò Afọlábí bẹ́ẹ̀ ni Alhaji Ibrahim Kadma mo kí yín o mọ́mi ọmọ Táyọ̀ Majek Adégòkè mo kí yín ẹ máa bá mi share program yìí fáwọn èèyàn wa ẹ máa share program yìí bẹ́ẹ̀ tí wọlé ẹ bá share rẹ̀ ní ìgbà méje 7 time ẹ share rẹ̀ lórí ètò yìí ètò wa Kristẹni Ìgbàanì ẹ mọ̀ pé lórí ètò yìí láti máa ń sọ̀rọ̀ nípa ìgbé ayé àwọn ọmọ Ọlọ́run àwọn tá a pera wa ní Kristẹni ìgbé ayé wo ló yẹ wá irú ayé wo gan là ń gbé kí ni ìgbé ayé tó yàtọ̀ láàrin àwa Kristẹni òde òní àtàwọn Kristẹni Ìgbàanì tá a jogún ìgbàgbọ́ lọ́wọ́ wọn báwo ojú wo náà fi ń wo àwọn onígbàgbọ́ lóde òní gan mọ́mì lẹ́ńbẹ̀ yẹn ojú wo náà fi ń wo àwọn onígbàgbọ́ lóde òní sí ojú tó fi ń wo àwọn onígbàgbọ́ láti jọ iṣẹ́ àti wá ìjọ tiẹ̀ fi hàn pé onígbàgbọ́ òdodo ni wá tòótọ́ ìgbé ayé wa ọ̀rọ̀ wa ìwà wa ìjọ tiẹ̀ fi Kristi gan hàn pé a ní Jésù kan nù kan àwọn àwọn gan náà pè ní Kristẹni amen mọ́mi Títílayọ̀ Àjàyí àwọn àwọn náà pè Kristẹni àwọn tó pè Kristẹni ni àwọn tó ti fa ayé wọn fún Kristi tó ti jọ̀wọ́ ayé wọn fún olùgbàlà tani mo ti gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi tí wọ́n ní ohun àtijọ́ ti kọjá lọ ohun gbogbo sì ti di ọ̀tun tí àwọn ènìyàn wá ń wo ìgbé ayé wọn tí wọ́n wo sàkún ìgbé ayé wọn tí wọ́n wò wọ́n fínífíní tá rí i pé ìgbé ayé àwọn èèyàn yìí tòótọ́ ó jọ ti Kristi nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11 ẹ mọ̀ pé níbẹ̀ láti kọ́kọ́ rí tí wọ́n ti pe àwọn ọmọlẹ́yìn Kristi ní Kristẹni ní Áńtíókù ìgbé ayé àwa òde òní ìjọ tiẹ̀ fi hàn pé Kristẹni ni wá ń tòótọ́ ṣé Kristẹni aláfẹnujẹ́ làwa ń jẹ́ ni gbogbo èèyàn ló ń lọ chọ́ọ̀chì lóòótọ́ ni wọ́n rí ọ ní chọ́ọ̀chì alákọrin ni ọ́ wòlíì ni ọ́ pásítọ̀ ni ọ́ díkì ni ọ́ díkínẹ́sì ni ọ́ ǹjẹ́ ó fi aláìgbàgbọ́ lóde pé Kristẹni ni ọ́ ìgbé ayé rẹ ìwà rẹ ìṣe rẹ kí ló fi yàtọ̀ sí àwọn aláìgbàgbọ́ àwọn kèfèrí bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Kúnlé Odùfúwá mo tún kí bàbá wa bàbá Destiny bẹ́ẹ̀ ni ẹ má bínú mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò yìí ẹ máa bá mi share program yìí sà ẹ máa share program yìí wà. ìgbé ayé wo làwọn Kristẹni òde òní ń gbé ìgbé ayé wo ojú wo náà fi ń wo àwọn Kristẹni àtijọ́ ojú wo náà fi ń wo wá lónìí irú ọlá àti ìwò làwọn Kristẹni àtijọ́ ní kí ló ń bẹ láyé wa lónìí ẹ̀gàn tí wọ́n ti máa gàn wá báyìí pẹ̀lú ìgbé ayé àwa Kristẹni òde òní yìí Kristẹni Ìgbàanì lètò yìí mo kí wa káàbọ̀ sórí ètò yìí mo ní ẹ káàbọ̀ bí ẹ ti ń darapọ̀ mọ́ wa ó tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ó ní mo pe àkọlé rẹ̀ ní kí ni ìlépa rẹ gan tó fi lóò ní Kristi kí ni ìlépa tó ń lé gan tó fi lóò fayé rẹ fún Kristi ṣé gbogbo èèyàn tí ń lọ chọ́ọ̀chì ló ní Kristi nítorí pé wọ́n fẹ́ déjọba ọ̀run kí ni ìlépa rẹ gan tó fi lóò dọmọ lọ́n gan kí ló wá Jésù wá fún gan ó sàmà nídìí àbí mọ́mí ìdádì ẹ̀yin ará ilé téèyàn bá fẹ́ ṣe dókítà báyìí ó sàmà ní tó wù ú tó fi lóun fẹ́ di dókítà téèyàn bá fẹ́ jẹ́ lọ́ọ̀yà á sà ní tó rí gan tó fi ní lọ́ọ̀yà lòun fẹ́ jẹ́ àbí ẹni tó kàwé tó parí ìwé kíkà tó ní pé òun fẹ́ di business woman òun fẹ́ di businessman ó sàmà ní tó rí á ní tó wù ú tó fi fẹ́ wọnú business yẹn fún ìdí èyí àwọn gan tá a pera wa ní ọmọlẹ́yìn Kristi lóde òní ẹja gbé ayé ara wa wò ká bẹ̀rẹ̀ láti bí pé kí ni ìlépa rẹ gan tó wá kí ló gbé ọ dọ́dọ̀ Kristi
lórí ètò yìí lónìí a ó tún pẹ́rẹ́pẹ́rẹ́ sílẹ̀ a ó sì gbé àwọn kan wò nínú bíbélì ṣùgbọ́n ká tó tẹ̀síwájú dáàdì mọ́mì nílé ẹ máa bá mi ṣíà program yẹn ẹ bí dá dókè lọ́hùn tá a bá dé látòkè lọ́hùn a wá tẹ̀síwájú mú bọ̀. ó yá fọpẹ́ fún kó tún fìyìn fún ọlọ́run àánú ọlọ́run ìjìnlẹ̀. ìjọ Mercy of Christ Development Ministry Mountain of Mercy orí òkè àánú present 3 days power pack revival team praise the Lord of hosts ìsọjí ọlọ́jọ́ mẹ́ta pẹ̀lú ìyìn God dwell in the praises of his people. a fẹ́ fi orin ìyìn mi ọwọ́ tó gbé ayé ró a fẹ́ pe ọ̀run sọ̀kalẹ̀ pẹ̀lú orin ìyìn yìn olúwa àwọn ọmọ ogun la pàkórí ẹ̀ wá wo bí ìdè tí ń já pàtìpàtì láti pàṣẹ orin ìyìn orin ìyìn ni Jehoshaphat ṣẹ́gun àwọn orílẹ̀-èdè ìwọ náà máa bọ̀ wá kọrin ìṣẹ́gun pẹ̀lú ìgbàgbọ́ ní ọjọ́ kẹrìnlélógún títí di ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹjọ 24, 25, 26 of August 2018 nílé ìjọsìn Mercy of Christ Development Ministry tó wà ní number 873 Dulles Avenue Suite A Stafford Texas 77477 láago méje ìrọ̀lẹ́ lójoojúmọ́ àwọn ikọ̀ àti ìríjú tí Jésù ó lò ní Evangelist Bisi Aláwìyé Àlùkò Prophet Dami Paul kàtàyé yanjú ẹ̀ Pastor Kúnlé ọmọ aláàfin ọ̀run àti àwọn ọ̀kọrin Mountain of Mercy Glorious Choir olùgbàlejò Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ tí ẹ bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè wọ́n lórí aago 346-971-1877 ẹ wá tẹ̀bí tara tọ̀rẹ́ ti yè kan kájọ kọrin ìṣẹ́gun come let's praise the Lord of hosts for us to get total victory in the Lord Jesus is Lord. ọ̀rọ̀ gọ̀jígọ̀ olúwarun. lónìí kí ni ọ̀rọ̀ wa dálé lórí lónìí ohun tí mo pè ní kí ni ìlépa rẹ mọ́mì dádì kí ni ìlépa tiyín kí ló gbé yín dọ́dọ̀ Jésù kí ló tẹ́ ẹ rí gan kí ló wù yín gan kí lẹ fẹ́ jẹ́ gan kí ni àfojúsùn yín gan kí ni ìlépa yín gangan tẹ́ fi ṣe kí ni o tẹ́ fi ní pé ẹ fẹ́ jẹ́ ọmọlẹ́yìn Kristi ó sà máa ní tẹ́ rí mọ́mì bẹ́ẹ̀ ó máa ní tẹ́ rí dádì ó máa ní tẹ́ rí kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ fàyè yín fún Kristi olùgbọ́ mi lẹ́ o kí ni ìlépa rẹ kí ni ìlépa tiyín mo kí yín bí ẹ ti ń darapọ̀ Babátúndé Òsínlóye kí ni ìlépa yín gan tẹ́ fi fàyè yín fún Jésù ẹ̀yin ará ẹja lọ́nù ìwé Ọlọ́run ẹja wo Bíbélì wa o ẹja wo ní ìwé mímọ́ ìwé Jòhánù orí ìkẹta Jòhánù orí ìkẹta what is your goal for giving your life to Christ what do you aim to achieve what do you aim to gain what do you aim what is your goal there must be a reason why you cannot decide to be a doctor without a purpose. You cannot decide to be a lawyer without a purpose. You cannot decide to be a businessman or woman without a purpose. There must be a reason. There must be something you target. There must be a goal for it. Let's check the Bible, the book of John chapter 3. John chapter 3. I read from here. John chapter 3. I want somebody to type it for me so that people can see. John chapter 3. And I want to read from number 1. John chapter 3, I want to read from number 1. Ìwé Jòhánù orí kẹta, mo fẹ́ kà láti ẹsẹ̀ ìkíní. There was a man of the Pharisee named Nicodemus, a ruler of the Jews. Number 2, the same came to Jesus by night. Why did he come? Why did he come to Jesus by night? You are welcome, Ọ̀túnba Yomi Akinduro Ekabosa.
Fẹ́mi Bello mo mà kí yín dádì mo kí yín ẹ káàbọ̀. The same came by night to Jesus. Okay, the same came by night and said unto him, Rabbi, we know that thou art a teacher, come from God, for no man can do this miracle that thou doest, except God is with him. Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí a ń pè ní Nikodemu, ìjòyè kan nínú àwọn Júù. Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru. Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru. Ọládùnjoyè láyé kan. You are welcome, sir. Òun náà ni ó tọ̀ Jésù wá ní kíni o, ní òru ni ó ṣe kíni ni ó tọ̀ Jésù wá. Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru, ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ń ṣe, nítorí pé kò sí ẹni tí ó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Kí ló gbé ìwọ náà dọ́dọ̀ Kristi? Kí ni ìlépa rẹ tó gbé ọ dọ́dọ̀ Jésù? Obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn ó tiẹ̀ fi tiẹ̀ hàn. Ìlépa rẹ̀ ni pé òun fẹ́ jẹ́ oníwòsàn, kì í ṣe pé kò sọ bóyá òun fẹ́ fayé òun fún Jésù. Ìlépa rẹ̀ ni pé àìsàn ara rẹ̀ kó ti dá. Ó ní tí mo bá fọwọ́ kàn ìṣẹ́ tí a sọ rẹ̀, ara mi yóò yà gágá. Tí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí a sọ rẹ̀, tí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí a sọ rẹ̀, tí mo bá fọwọ́ kàn iṣẹ́ tí a sọ rẹ̀, ara mi yóò yà gágá, ara mi yóò yà gágá. Ohun tí obìnrin onísun ẹ̀jẹ̀ sọ nìyẹn. Ohun tó ń gbé lọ sọ́dọ̀ Jésù ni pé ìwòsàn ní wá o. Kí ni ìlépa tiẹ̀ náà? Abájọ tí a fi sọ ìgbàgbọ́ dìdàkudà. Ìlépa wa kì í ṣe pé a fẹ́ bá Jésù déjọba ọ̀run mọ́. Ìlépa wa kì í ṣe pé a fẹ́ déjọba ọ̀run. Ìlépa wa ní ìyanu. Ohun tó gbé ẹlòmíì dénú ìgbàgbọ́ òun ni ìyanu tí ń wá kiri. Ọkùnrin yìí tí a rí kà, ẹ ó ti rí wípé ìyanu ní wá. Ó ní kò sí ẹni tó lè ṣe nǹkan wọ̀nyí tí wọ́n ṣe. Kò sẹ́ni tó lè ṣe àwọn iṣẹ́ ìyanu wọ̀nyí tí wọ́n ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Mo wá láìkì dáhùn tí Jésù fún. Jésù ti mọ̀ pé ìyanu ló ń wá. Abájọ tó fi òru bojú. Ọ̀pọ̀lọpọ̀ wá láti gbé ìgbé ayé mọ̀dàrú, ìgbé ayé burúkú. Obìnrin mi ti gbé ìgbé ayé ó ti ṣẹ́yún, kò lè rọ́mọ bímọ. Ó wá fi òru dúdú, ó fi ṣe kíni, ó fi bojú wá sọ́dọ̀ Kristi. Wọ́n á ní mo ti fayé mi fún, mo ti fayé mi fún Jésù Olúwa, mo ti fayé mi fún Jésù. Èmi náà ti di ẹ̀dá tuntun. Nígbà tó ti gbé ìgbé ayé tó lè bímọ mọ́, ẹ wá máa wá àwọn innocent bọ̀dá innocent brother that will fall victim. You are welcome, Ọ̀túnba Ọláìdé Òṣìfẹ̀sọ, ẹ káàbọ̀ sà. Ẹ wá innocent brother tí ò mọ̀ kankan nípa yín, ẹ wá fi òru dúdú bojú bíi Nikodemu lọ sọ́dọ̀ Jésù, ẹ ń wá ìyanu. Kí ni ìlépa rẹ tó fi dọmọ lẹ́yìn Kristi? Kí ló gbé ọ wọnú ìgbàgbọ́ gan? Ṣé o fẹ́ fayé rẹ fún Jésù torí pé orí ìgbé ayé rẹ pé ìgbé ayé tó ń gbé ò dáa? Ṣé nítòótọ́ o fẹ́ di ẹ̀dá ọ̀tún ni? Ṣé nítòótọ́ Mahaira o fẹ́ yí padà? Àbí akàngbègbè ayé sá? Ìwọ náà sáà fẹ́ da ọmọlẹ́yìn Kristi. Kí ni ìlépa rẹ? Kí ló gbé ọ dọ́dọ̀ Kristi gan? Kí ló gbé ọ dénú ìgbàgbọ́? Ìwàásù tán wàásù fún ọ. Ṣé kí ló rí dìmú nínú ẹ̀ tó fi lọ fayé rẹ fún Kristi? Kí ni ìlépa rẹ? Ẹ̀yin ará alẹ́, ẹ lórí ọ̀fẹ́ láti pè wọlé. Ẹ lè pè sórí aago. Tẹ́ bá wò ó gbogbo tó ń lọ nínú ìjọ lónìí, ẹ rí pé púpọ̀ àwa tá a pera wa ní ìránṣẹ́ Ọlọ́run gan,
kí ló gbé wa ní dẹ́nu Kristi, kí ló sọ wá di ìránṣẹ́ Ọlọ́run, kí ni ìlépa tó gbé wa di, kí ni tó lé wa, kí ni ìlépa wa tá a fi di pé iṣẹ́ ìránṣẹ́ gan la fẹ́ ṣe. Ṣé Ọlọ́run pè wá ní àbí kankan ló wù wá, àbí kankan la rí táwa náà fẹ́ jẹ́. Bishop Oyedepo ó ń lo jet, bàbá Adébóyè gómìnà president ní foríbalẹ̀ nínú ìpè wọn. Ṣé tí ìwọ náà rí nìyẹn tó fẹ́ di pastor? Kí ni ìlépa rẹ gan? Kí ni ìlépa rẹ? Àbájọ tí wọ́n fi ń gẹ̀ wá lónìí, àbájọ tó fi ń fi ìgbàgbọ́ bú wa. Ìgbé ayé wa ò jọmọ́ ti ọmọ Ọlọ́run rárá. Ohun tá ń lépa, ohun tí ayé ti ń bẹ lọ́kàn wa. Ogun lè ń délẹ̀ lómi. Tí ogun yẹn bá ti ṣẹ́, ẹ wò pé ṣé broda lágbájá náà lélẹ́yìí. Ọkọ lóbìnrin mi ń wá. Olúwa tí n bá ti fayé mi fún Jésù, tí n bá ti fara mi jì fún Olúwa, tí n bá ti ń ṣe déédéé ní church, màá rọ́kọ fẹ́ Ọlọ́run á dá mi lóhùn. Tóbìnrin mi bá ti rọ́kọ fẹ́ tán, àwa fi tó jẹ́ hàn nígbò bá délé ọkọ. Àbájọ àwọn brother mi tẹ́ bá marry tán, wọ́n ní I never know this is the kind of woman I married. I never know this is who you are. Because why? She never wanted to have Christ. She never had Christ in the beginning. She only come to Christ by night like Nicodemus. She only came to Christ by night in order to get a husband that is decent. Kí ni ìlépa rẹ gan? My wonderful sister and friend, Faith Taye, you're welcome. Kí ni ìlépa rẹ tó gbé ọ nínú ìgbàgbọ́? Kí ló ń wá gan? Ṣé ìjọba ọ̀run ni ìlépa rẹ ni? Àbíbo, ẹja gbọ́ ni bàbá mi ayé wa, ilé ayé, mo bọ̀, mi ò ti dé, tí n bá dé padà, á tẹ̀síwájú. Ilé ayé asán o. Ilé ayé asán, ayé ìmọ̀lẹ̀ mọ̀mọ́, àlejò lájẹ́ níbẹ̀, ọjọ́ kan láfa ayé yìí sílẹ̀, ká ọ lọ sọ́nù, ọjọ́ kan láfa ayé yìí sílẹ̀, ká ò ní rí mọ́. Ilé ayé asán o. Ilé ayé asán, ayé ìmọ̀lẹ̀ mọ̀mọ́, àlejò lájẹ́ níbẹ̀, ọjọ́ kan láfa ayé yìí sílẹ̀, ká ọ lọ sọ́nù, ọjọ́ kan láfa ayé yìí sílẹ̀, ká ò ní rí mọ́. Kò sí òkà pẹ́ tó láyé, a ó fàyè sílẹ̀ lọ́jọ́ kan. Kò máa yẹ ká fààyè yìí lọ́rùn jẹ́. Ẹ jẹ́ ká hùwà rere. Kò máa yẹ ká fàyè bọ̀rùn jẹ́. Ẹ jẹ́ ká hùwà rere. Ìwé mímọ́ ló ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tìwé mímọ́ wí. Ọba Sólómọ́nì ló ń bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìrírí ayé. Ìwé mímọ́ ló ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tìwé mímọ́ wí. Ọba Sólómọ́nì ló ń bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìrírí ayé. Ìwé oníwàásù wípé ilé ayé asán, asán ni, mo ní asán láyé jẹ́. Máa dógún máa dọ́gbọ́n, máa ralẹ̀ máa kọ́lé sí. Máa dógún máa dọ́gbọ́n, tí mo bá ṣetán, máa ralẹ̀ máa kọ́lé sí. Èyí tó wù ta lè sọ wípé a ó ṣe láyé yìí o, tí Olúwa ló ń rí wa ṣe sí.
bí kò ṣe pé olúwa bá kọ́ ilé náà àwọn tí ń kọ́ ń kọ́ lásán ni o. tó ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì láti iléeṣẹ́ wa níbí yìí Josby rédíò tó wà ní Houston Texas níbí. ó tá ń sọ̀rọ̀ lé lórí ètò yìí lónìí ó ní kí ni ìlépa rẹ gan kí ló rí gan tó fi fàyè rẹ fún Kristi. mo kí wa bá ti ń darapọ̀ mọ́ wa Mercy Rantas you're welcome. Akọgun Olúgbénga Ọmọlé you're welcome sir. Mami ìyá ológun Esther David you're welcome. Ẹ bá mi share program yẹn kẹ́sì máa bá mi invite ẹ fún àwọn ènìyàn wa. Kí ló gbé ọ dénú ìgbàgbọ́? Kí ló gbé ọ dénú Kristi gan? Kí ló rí gan tó fi lọ fàyè rẹ fún Kristi? Kí ni ìlépa rẹ gangan? Torí ohun tó fi ń bú wa lónìí tí agbo ìgbàgbọ́ gan fi wá dàbí pé ó ṣe ló korí sọ́dọ̀. Àwọn Kírísítẹ́nì àtijọ́ ìyàtọ̀ tún bẹ láàrin wa gbòòrògbòòrò báyìí ni o. Ó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kí ni ìlépa rẹ ṣé ìjọba ọ̀run ni àbí ìjọba ayé? You are welcome my sister and my mommy Yetunde Adesina. Kí ni ìlépa rẹ? Obìnrin oníṣù ẹ̀jẹ̀ yẹn ó ti fi hàn gàràbà ó ní tí n bá fọwọ́ kàn ṣẹ́ tí aṣọ rẹ̀ ohun tí mo fi fẹ́ la àárín àwọn èrò yìí kọjá ṣé ẹ ti rí ohun tí mo ṣe fẹ́ la àárín àwọn èrò yìí kọjá wọn ò bá tẹ̀mí mọ́lẹ̀ dédé wọn ò bá kọlù mí dédé wọn ò bá yà mí lẹ́ẹ̀kẹ́ná dédé wọn ò bá bú mi dédé ohun tí mo sá ń lépa òun ni pẹ́ kí àṣà ara mi ó lọ tí n bá ti fọwọ́ kàn ṣẹ́ tí aṣọ rẹ̀ ara mi máa yá mọ́ mọ̀ pé oníṣẹ́ ìyanu ni. Ó tẹ́lò mi bá dénú ìgbàgbọ́ nìyẹn. Tán bá ń bu kò ní sọ̀rọ̀. Tán bá ń sọ̀rọ̀ rẹ̀ tán bá ń tẹ̀ mọ́lẹ̀ kò ní sọ̀rọ̀. Ó máa nice, ó máa gentle, ó máa kind. Ẹ̀yin máa wò ó, ẹ jẹ́ kí n tó wá tẹ̀ lọ́wọ́. Ẹ mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin àwọn ọmọlẹ́yìn Kristi àtàwọn tó wá gbà nǹkan lọ́wọ́ Kristi. Mo ti ń rí bàbá mi, Mr. Fẹ́mi, Pastor Fẹ́mi Kájọgbọ́lá, my daddy Fẹ́mi Kájọgbọ́lá, you're welcome. Kí ni ìlépa tiẹ̀? Kí ni ìlépa tèmi? Kí ni tó gbé ọ dénú Kristi mà? Kí ló gbé ọ dénú Kristi sà? Ọ̀pọ̀lọpọ̀ ló dàbí Nikodemu tí ń fi òru dúdú wá sọ́dọ̀ Kristi. Kí ló dé kí ni wọ́n pè ní kí wọ́n fi òru wá sọ́dọ̀ Kristi? Àwọn tó ti fi ìgbé ayé àìdá àwọn àná tí wọ́n bò mọ́lẹ̀ wọn ò ṣetán láti jẹ́wọ́ rẹ̀ wọ́n fẹ́ kọ́fà rẹ̀ ni wọ́n fẹ́ bò ó láṣìírí wọ́n fẹ́ bò ìgbé ayé wọn àná wọ́n fẹ́ bò ó láṣìírí wọ́n fi òru wá. Daddy Adébíyí Phillips you are welcome daddy. Kí ni ìlépa rẹ tó fi fàyè rẹ fún Kristi? My daddy Fẹ́mi Kájọgbọ́lá you're welcome sir. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àwọn ọmọ Ọlọ́run nítòótọ́ òun ni wọ́n ti gbéyàwó nínú ìjọ wọ́n ti fẹ́yàwó nínú agbo ìgbàgbọ́ tí wọ́n ń kábàámọ̀ pé mi ò mọ̀ pé ẹ̀dá báyìí ni mo fẹ́ torí pé ohun tó wá ló ti rí yẹn nígbà tán bá márì tán ni wọ́n á tó fi tán jẹ́ hàn wọ́n á ní mo ti tí mo ń gbọ́ náà mo ti rí ẹlòmíì ti sẹ́yún kò lè bímọ mọ́ ó wá fi òru dúdú wá sọ́dọ̀ Kristi bíi ti kíni o bíi ti Nikodemu ìyanu ní wá òru dúdú wọn ò ní jẹ́wọ́ pé àwọn ò lè bímọ wọn ò ní jẹ́wọ́ pé àwọn ti sẹ́yún wọ́n wá fi wá borí wá sínú ìjọ wọ́n ní mo ti fàyè mi fún Kristi amen wọ́n ní mo ti fàyè mi fún Jésù wọ́n ní mo ti dẹ̀ ẹ̀dá tuntun wọn ò ní jẹ́ sọ pé tó ìgbé ayé báyìí mo gbé o nǹkan báyìí nìṣòro mi o wọ́n jẹ́ kí bọ̀dá innocent wọ́n á jọ kó sínú akoto Ọlájùmọ̀kẹ́ Àṣàkẹ́ Ọlágúnjú mo kí yín mà you're welcome mọ́mi wọ́n kó sínú akoto nígbà táwọn èèyàn bá kó sínú akoto tán bá dẹnu lé ìgbà yẹn ni wọ́n wá di baálẹ̀ mọ́ ọkọ lọ́wọ́ wọ́n ní don't tell me that ọkọ wa máa wò pé ṣé ìyàwó tí mo fẹ́ ní abájọ
tí àwọn single mother pọ̀ nínú ìjọ lónìí, abájọ tí single father pọ̀ nínú ìjọ lónìí, torí bẹ́ẹ̀ àfòrúdúdú bojú wá sọ́dọ̀ Kristi ni. Ìjọba ọ̀run kọ́ ni ìlépa wa, tá à ń lépa náà lọ́kọ, wọ́n ti rọ́kọ tán ó tán. Ṣé ẹ rò pé gbogbo àwọn brother tí wọ́n dress nice yẹn, ẹ rò pé gbogbo náà ló ní Kristi? Ẹ mọyì obìnrin tá ti ba ayé ẹ̀ jẹ́, ẹ mọyì obìnrin tá ti sẹ́yìn fún, ẹ mọyì obìnrin tá ti sayé ẹ̀dìdàkudà, táwọn sọ pé àwọn ti di pastor àti di deacon àti di deaconess. Àwa ni choir master, àwa ni prayer warrior, àwa ni prayer coordinator. Lẹ́yìn tí ẹ ti ba ayé àwọn èèyàn jẹ́, ẹ wá fi òru dúdú wá bíi ti Nicodemus sọ́dọ̀ Kristi. Ẹ ń wá ìyanu, ẹ ń wá sister innocent tẹ́ ẹ fẹ́ kó ogun ti yín, tẹ́ ẹ fẹ́ kó jà. Mo ń kí bàbá wa my prophet Adeluyi Stephen Adewumi láti Mexico. You are welcome, sir. You are welcome, sir. Lórí ètò yìí lónìí, God bless you, my daddy. Ẹ lè pè wọlé kẹ́ ẹ dá sí ètò yìí sá. Kí ni ìlépa rẹ? Ó ní àkọlé ètò yìí. Kí ni ìlépa rẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a dá pásítọ̀ lónìí, kí ni ìlépa wa tá a fi wà lórí social media? Ṣé ìjèrè ọkàn là ń wá ni? Àbáwọn èèyàn tí ó kó sínú akoto wa tá a gbà á, tá a béèrè mílíọ̀nù lọ́wọ́ wọn, tá a béèrè bílíọ̀nù lọ́wọ́, tá a máa béèrè owó lọ́wọ́ wọn. Ẹ ń sọ àwọn èèyàn dẹ́dún arinlẹ̀, ẹ̀yin sì ń dán Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa. Kí ni ìlépa rẹ? Ìlépa rẹ tó fi di pásítọ̀, ìlépa tó fi lóun fẹ́ máa yé rẹ fún Jésù nípa ó fẹ́ di pásítọ̀. Ó fẹ́ di pásítọ̀ kí wọn náà ṣe kí ni? Kó o mọ ríran. Ó fẹ́ di pásítọ̀ kí wọn náà dàbí bíṣọ́bù ìdẹ́pọ̀ tó ń gun jáàtì pàjáwìrì lójoojúmọ́. Ìwọ ló fẹ́ gun jáàtì ò mọ ibi táwọn yẹn ti ń bá ṣe wọn bọ̀. Ó fẹ́ di bí Baba Adébóyè táwọn èèyàn wà lẹ́yìn wọn. Kí ni ìlépa rẹ tó fi láyé tó fi ní Jésù? Ṣé ìjọba ọ̀run ni ìlépa rẹ ni? Àbí wọn ayé? Ṣé ìjọba ọ̀run ni ìlépa rẹ tó fi fayé rẹ fún Jésù? Àbí ìjọba ayé? Kí ni ìlépa rẹ dádì? Lórí ètò yìí, kí ni ìlépa tiẹ̀? Kí ni ìlépa tèmi? Ìgbé ayé wo ló ti gbé? Kí ló gbé ọ dọ́dọ̀ Kristi gan? Kí ló sún ọ dé ọ̀dọ̀ olùgbàlà? Ibi tá a kà yẹ Jòhánù orí ìkẹta látẹsẹ̀ kínní, Bíbélì wípé Nikodemu wá lóru, ó ní rábì olùkọ́ni, àwa mọ̀ wípé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni ọ́, torí kò sẹ́ni tó lè ṣe irú iṣẹ́ ìyanu wọ̀nyí bí kò ṣe Olúwa wà lẹ́yìn rẹ̀. Kí ló wá wá? Ìyanu. Mo láìkì dáhùn ti Jésù fún obìnrin oníṣu ẹ̀jẹ̀ abẹ́rẹ́ nìsà, obìnrin oníṣu ẹ̀jẹ̀ yẹn ó ní mo mọ̀ pé tí n bá lè dọ́dọ̀ Jésù, tí n bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi máa yá. Ẹja wo ohun tó là kọjá kó tó dọ́dọ̀ Jésù. Ẹ bá wo tí Bíbélì sọ nínú ìwé Mark chapter 5 verse 25. Bíbélì wípé a multitude surround Jesus. Ọ̀pọ̀ èrò, ọ̀gọ̀rọ̀ èrò, àmọye èèyàn ló yí Jésù ká. Obìnrin yẹn sì pinnu pé àlóhùn fẹ́ dọ́dọ̀ Jésù. Àlóhùn fẹ́ dọ́dọ̀ Jésù nítorí kíni? Ṣé torí ìjọba ọ̀run ni? Àbí torí ìwòsàn? Ọ̀pọ̀lọpọ̀ wa, kí ni ìlépa wa tá a fi dọ́dọ̀ Jésù gan? Kí ni ìlépa tó gbé wa wá sọ́dọ̀ Kristi? Ṣé bí àìsàn tí sí ọ ló fẹ́ kó lọ? You are welcome, Daddy Odukogbe Adébáyọ̀ Richard. Àìsàn tó sí ọ ló fẹ́ kó lọ ló fi wá sọ́dọ̀ Jésù. Kí ló gbé ọ dénú ìgbàgbọ́? Ogun ilé nìkan ló gbé ọ dénú ìgbàgbọ́? Àbí ẹ̀yin èèyàn mi lórí ilé kó tó di yé pé èèyàn ló fẹ́ lọ read mercy, ó sàmà ní tó wù ú, ó ní tó fẹ́ jẹ́, ó ní tó rí, ó ní ìlépa. Àwọn tó lọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn
ó sàní tó ń rí ń bẹ̀ táwọn náà fi lọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn ó ní ìlépa ó ní nǹkan fẹ́ dà ó ní nǹkan fẹ́ jẹ́ olùgbọ́ mi nílẹ̀ o kí ni ìlépa tiẹ̀ náà kí ni tó fẹ́ jẹ́ gan ibo ló ń lọ gan kí ló fẹ́ achieve gan what is that thing you want to achieve what is your aim what is your goal what is the purpose what is the genuine reason behind your giving your life to Christ why are they calling you Christian why are you a Christian why do you want to become a Christian abájọ ẹ̀rí pé tẹ́lómi bá ti wọ́n tí ń wá tí ò rí a ní mi ò ṣe kìrìsìtẹ́nì mọ́ ẹlẹ́sìn kejì mo fẹ́ darapọ̀ mọ́ ohun tó ń wá nílé kiri ohun tó ń wá nílé kiri kì í ṣe pé ó fẹ́ gba ìgbàgbọ́ kì í ṣe pé ó ń lépa ibi tó fẹ́ gbẹ̀yìn ayé rẹ̀ sí ẹlòmíà ní chọ́ọ̀chì tí mo ń lọ yẹn àdúrà gbà ń bẹ̀ jáde mo fẹ́ lọ sí chọ́ọ̀chì mi ẹ fi wọ́n lẹ̀ mà ohun tó ń lé ni ò tí ì rí kì í ṣe pé ó fàyè rẹ̀ fún Kristi ìjọba ọ̀run kọ́ ní lọ kì í ṣe ìjọba ọ̀run lè lépa rẹ̀ ohun tó ń wá gẹ́gẹ́ ni ò tí ì rí kò tí ì rẹ́ni tí ó fò mọ́ lórí ètò yìí lónìí ọ̀rọ̀ máa jáde ẹ lè pè wọ́n lẹ́sà kí lẹ́yìn náà rí sí kí ni ìlépa àwa kìrìsìtánì òde òní ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +1346 9711877 +1346 9711877 ẹ tún lè pè sẹ́rọ ìbánisọ̀rọ̀ wa +1281 406 8830 +1281 406 8830 ẹ jẹ́ ndókè lọ́nà ẹ lè pè wọlé bí a ti ń lọ sókè lọ́hùn mo padà bọ̀. ó yá fọpẹ́ fún kó tún fìyìn fún ọlọ́run àánú ọlọ́run ìjìnlẹ̀. ìjọ Mercy of Christ Development Ministry Mountain of Mercy orí òkè àánú present 3 days power pack revival team praise the Lord of hosts ìsọjí ọlọ́jọ́ mẹ́ta pẹ̀lú ìyìn God dwell in the praises of his people. a fẹ́ fi orin ìyìn mi ọwọ́ tó gbé ayé ró a fẹ́ pe ọ̀run sọ̀kalẹ̀ pẹ̀lú orin ìyìn yìn olúwa àwọn ọmọ ogun la pàkórí ẹ̀ wá wo bí ìdè tí ń já pàtìpàtì láti pàṣẹ orin ìyìn. orin ìyìn ni Jehoṣáfátì fi ṣẹ́gun àwọn orílẹ̀-èdè ìwọ náà máa bọ̀ wá kọrin ìṣẹ́gun pẹ̀lú ìgbàgbọ́ ní ọjọ́ kẹrìnlélógún títí di ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹjọ 24 25 26 of August 2018 nílé ìjọsìn Mercy of Christ Development Ministry tó wà ní nọ́mbà 873 Dulles Avenue Suite A Stafford Texas 77477 láago méje ìrọ̀lẹ́ lójoojúmọ́. àwọn ikọ̀ àti ìríjú tí Jésù ó lò ní Evangelist Bisi Aláwìyé Àlùkò Prophet Dami Paul kàtàyé yanjú ẹ̀ Pastor Kúnlé ọmọ Aláàfin ọ̀run àti àwọn ọ̀kọrin Mountain of Mercy Glorious Choir olùgbàlejò Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́. tí ẹ bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè wọ́n lórí aago 346 971 1877 ẹ wá tẹ̀bí tara tọ̀rẹ́ ti yè kan kájọ kọrin ìṣẹ́gun. Come, let's praise the Lord of hosts. Once to get total victory in the Lord. Jesus is Lord. ọ̀rọ̀ gọ̀jígọ̀ olúwọ̀run. bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa kìrìsìtẹ́nì ìgbàanì gbogbo ẹ̀yin ará alẹ́ mo kí yín o mo lè káàbọ̀ amen mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa Adéwálé Afúwàpè ẹ káàbọ̀ sà Adébùkọ́lá Ayọ̀adé mo mà kí yín o Dèjì Adénúgà mo kí yín o kí ni ìlépa rẹ gan kí ni ìlépa àwa kìrìsìtẹ́nì òde òní gan tá a fi láà jẹ́ kìrìsìtẹ́nì kí ló dé tá a fi ń pera wa ń kìrìsìtẹ́nì. ẹja bíbélì wípé látọrí pẹpẹ gan ni ìdájọ́ ṣẹ́kínní ni ó ti bẹ̀rẹ̀ ẹja gbé láàrin àwa ara wa àwa àránṣẹ́ Ọlọ́run gan kí ni ìlépa wa tá a fi fàyè wa fún Kristi tá a fi di ìránṣẹ́ Ọlọ́run. kí ni ìlépa rẹ kí ló rí gan tó fi lóò di ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ló pè ọ́ àbí kankan lọ rí ó rí pé is another way of making money it's a business. A lot of people have turned ministry into
into business today. It is now our means of living. It is now a means of exhausting money. Stealing by trick, prophetic stealing. We have turned the ministry into prophetic stealing. Kí ni ìlépa rẹ? Ẹja gbé látòrí àwa tá à ń gbéra wa ní ikọ̀ ìríjú. Kí ni ìlépa àwọn ọmọ ìjọ gan? Àwọn díkìndíkínẹ́sì. Àwọn àǹtí tá a fàyè wa fún Jésù lọ́sàn-án gangan. A fàyè wa fún Jésù. Nígbà tí ilẹ̀ bá máa mọ́ báyìí, ó kàn fàyè fún Jésù ni. Ta ló wàásù fún? Ibo ló ti fàyè fún Jésù? Kí ni tó rò gan tó fi fàyè fún Jésù? Ẹni tó ṣẹ́yún tó ti dójú ikú tí Ọlọ́run kàn fi àánú rà á padà pé kó má bàa lọ́rùn àpáàdì tó wá ní Olúwa tó o bá jẹ́ ń kú, Olúwa tó o bá gbà mí mi ò ní ṣerú ẹ̀ mọ́, màá fàyè mi fún ọ kó má bàa kú ni o. ń tẹ́lòmíì fi ìlépa ẹlòmíì tó fi sátọ Jésù wá òun ni pé ó sá fún ikú yẹn. Nígbà tí Ọlọ́run bá ti dáhùn tán, abẹ́rí ẹni tó sẹ́yìn tí Ọlọ́run dá padà tí òjò kú, nígbà tí ilẹ̀ bá máa mọ́ òun náà ti di èrò chọ́ọ̀chì, ó ti di ìyá aládùúà. Dádì mi Olúṣẹ́gun Olọ́kọ Dáìró, you are welcome sir. Àwọn náà ti di prayer warrior nínú ìjọ. Tá a wàásù fún òun ló wàásù fúnra rẹ̀, kò mọ tẹ́ pẹ̀ ní jèrè ọkàn. Nígbà tára rẹ̀ bá balẹ̀ tán tí ọwọ́ rẹ̀ tẹ́ tó ń wá, tó bá délé ọkàn tán wá di nǹkan míì. Kí ni ìlépa rẹ̀? Ohun tí a fi ń bára wa sọ̀rọ̀ lórí ètò ìlú lónìí ni kí n tó máa dágbére. Ẹ̀yin ará ilé, àwa Kìrìsìtẹ́nì òde òní, kí ni tá à ń lépa gan? Ṣé ìjọba ọ̀run ni àbí ìjọba ayé? Kristẹ̀ má ti wá sí mi, gbọ́ báńgẹ́lì rẹ̀ ti wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra bí ẹni pé ibẹ̀ ní ìṣúra rẹ̀ wá. Gbọ́ mi olùgbọ́ mi nílé, kí ni ìlépa rẹ gan tó fi ní ọmọ lónìí ọ? Kí ni ìlépa rẹ gan? Kí ló gbé ọ lọ́dọ̀ Kristi? Mò ń kí yín o. Ẹ̀yin dáàdì wa bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ náà ni mò ń kí yín. Diamond Philip. Bẹ́ẹ̀ ni mò ń kí ìránṣẹ́ Ọlọ́run Prophet Sunday Adébóyèjọ. Kí ni ìlépa wa tá a fi fàyè wa fún Kristi? Àwa Kìrìsìtẹ́nì òde òní, àbájọ tó fi ń bú wa. Ìgbé ayé àwa pásọ̀ ó ń bú wa, wọ́n fi ń bú wa, wọ́n fi ń gé àwọn Kìrìsìtẹ́nì náà ní ẹsẹ̀ bẹ́ẹ̀ àwọn pásọ̀ yín náà ń ṣe 419, àwọn náà ń gbá àwọn èèyàn náà ń fún àwọn èèyàn lóyún, àwọn náà ń gbẹ̀yàwó níyàwó. Àwọn ọmọ lẹ́yìn Kristi wọ́n ṣe ní fún àwọn èèyàn lóyún ẹgbọ́n, wọ́n ṣe ní fẹ́ yàwó níyàwó nígbà tí wọn ò ní Jésù fẹ̀kàn tẹ́lẹ̀. Ìlépa wọn náà ni pé wọ́n fẹ́ jẹ́ di pásítọ̀ láti ṣe kíni, láti máa rí nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn, láti rí àwọn èèyàn, láti kí ni ìlépa rẹ? Kó o tó di dókítọ̀, ó sani tó orí tó fẹ́ fi di dókítọ̀. Kó o tó lọ fẹ́ lọ read law, ó sani tó orí kó o tó ní lọ́ọ̀yà ló fẹ́ dà. Àbí kó o tó lọ fẹ́ di businessman, ó sani tó orí tó fi ní business ló fẹ́ wọrí mọ́. Ọmọ tó lò kàwé mọ́ iṣẹ́ ló fẹ́ kọ́, ó sani tó rí. Obìnrin oníṣòwò ẹ̀jẹ̀ yẹn sọ pé òun fẹ́ fọwọ́ kàn iṣẹ́ tí a sọ Jésù nítorí kíni? Torí pé ó fẹ́ rí ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ládàbí obìnrin oníṣòwò ẹ̀jẹ̀. Àkọ́ ìlàkọjá tá a fẹ́ làkọjá. Àṣetán káwọn èèyàn tẹ̀ wá mọ́lẹ̀. Àṣetán káwọn èèyàn bú wa. Àṣetán kan yá wa lẹ́ẹ̀kan náà. Kásá àti àchíìfù tá a fẹ́ àchíìfù ṣèbú tá a ń lépa nìyẹn. Lórí ètò Kìrìsìtẹ́nì Ìgbàanì ètò ní, mo fẹ́ kí gbogbo wa lọ jókòó ńlé ká lọ ronú ara wa. Ṣé Kìrìsìtẹ́nì ni mí ní tòótọ́? Ṣé Kìrìsìtẹ́nì ni mí ní tòótọ́? Tó ibi ni màá dá dó sí lónìí lágbára Ọlọ́run ọba mi òkè Òdùmarè. Ní ìjọ mẹ́jọ á tún tẹ̀síwájú. Ẹ lè pè wọlé kẹ̀dáṣètò láàrin bíi ìṣẹ́jú bíi 2 sí 3. Bóyá fẹ́ dáṣètò yìí, ẹ lè pè wọlé láàrin ìṣẹ́jú bíi 2 sí 3. Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 281
406 8830 +1 281 406 8830. ẹ tún lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 346 971 1877. mo kí bàbá wa Adégbóyèga Lateef, mo dẹ̀ kí bàbá wa Babátúndé, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò tòní. tó ẹ jẹ́ ní dókè lọ́hùn ká tó wá mọ̀ ní dágbére. ẹ lè pè wọlé láàrin ìṣẹ́jú méjì tó wáyé. Kò máa yẹ ká fààyè ìbọ̀rọ̀ rere jẹ́, ẹ jẹ́ ká hùwà rere. Ìwé mímọ́ ló bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìwé mímọ́ wí. Ọba Sólómọ́nì ló bá wa sọ̀rọ̀. Ó yá fọpẹ́ fún, kó tún fìyìn fún Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀. Ìjọ Mercy of Christ Development Ministry, Mountain of Mercy, Orí Òkè Àánú, present 3 days power pack revival. Team, praise the Lord of hosts. Ìsọjí ọlọ́jọ́ mẹ́ta pẹ̀lú ìyìn. God dwell in the praises of his people. A fẹ́ fi orin ìyìn mi ọwọ́ tó gbé ayé ró. A fẹ́ pe ọ̀run sọ̀kalẹ̀ pẹ̀lú orin ìyìn. Yìn Olúwa àwọn ọmọ ogun la pàkórí ẹ̀. Wá wo bí ìdè tí ń já pàtìpàtì láti pàṣẹ orin ìyìn. Orin ìyìn ni Jèhóṣáfátì fi ṣẹ́gun àwọn orílẹ̀-èdè. Ìwọ náà máa bọ̀ wá kọrin ìṣẹ́gun pẹ̀lú ìgbàgbọ́ ní ọjọ́ 24 títí di ọjọ́ 26 oṣù kẹjọ 24, 25, 26 of August 2018 nílé ìjọsìn Mercy of Christ Development Ministry tó wà ní number 873 Dulles Avenue Suite A, Stafford, Texas 77477 láago 7 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Àwọn ikọ̀ àti ìríjú tí Jésù ó lò ní Evangelist Bisi Aláwìyé Àlùkò, Prophet Dami Paul Kàtàyéyanjú ẹ̀, Pastor Kúnlé ọmọ Aláàfin ọ̀run àti àwọn ọ̀kọrin Mountain of Mercy Glorious Choir. Olùgbàlejò Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́. Tí ẹ bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè wọ́n lórí aago 346 971 1877. ẹ wá tẹ̀bí tará tọ̀rẹ́ ti yè kan kájọ kọrin ìṣẹ́gun. Come, let's praise the Lord of hosts. Once to get total victory in the Lord. Jesus is Lord. Ọ̀rọ̀ gọ̀jígọ̀ Olúọ̀run. bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Kristẹni Ìgbàanì. ká tó máa dágbére, ẹ gbọ́ kí ni ìlépa wa o, kí ni tá a ti forí ẹ̀ fàyè wa fún Kristi. sọ́kọ ni wọ́n wá ní àbáyá, ṣéjọba ọ̀run ló ń lẹ́ni àbí ìjọba táyé? kí ni ìlépa rẹ gan? kí ló dé tó fi ń bú wa, tó ń fi ìgbàgbọ́ bú wa lóde òní? ìgbé ayé wo là ń gbé? kí ni ìlépa wa gan? ohun tá a mú wá lónìí ni ẹsẹ̀ tẹ darapọ̀ mọ́ mi, ojú tẹ fi ń rí mi ò ní fọ́, etí yín ò ní di, ilé ò ní lé yín, ọ̀nà ò ní nà yín, ara ò ní ní yín, ẹ ò ní fojú sunkún ọmọ. ẹgbẹ́ ìjọba ọ̀run tá a lé yẹn àtẹ̀mí àti yín àwùjọ fi ṣèrè jẹ lágbára Elédùmarè. orúkọ tèmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín òun náà ni Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ tí ìjọ Mercy of Christ Development Ministry tó wà ní 873 Dulles Avenue Suite A, Stafford, Texas 77477. yóò dára fún ìgbà tí pẹ̀lú àṣẹ Elédùmarè. programu wa tí ó ń bọ̀, programu wa tó ń bọ̀ ní ọjọ́ mẹ́jọ, programu wa tó ń bọ̀ lọ́jọ́ mẹ́jọ, praise the Lord of hosts, praise the Lord of hosts ó ní àkórí rẹ̀, praise the Lord of hosts ó ní àkórí rẹ̀. lágbára Ọlọ́run láti ọjọ́ Thursday, látọjọ́ Friday, Saturday, Sunday, Friday, Saturday, Sunday 24, 25, 26. praise the Lord of hosts, praise the Lord of hosts tó máa wáyé ní ìjọ Mercy of Christ Development Ministry aka Mountain of Mercy Orí Òkè Àánú tó wà ní 873 Dulles Avenue Suite A, Stafford, Texas 77477. 3 days power pack. Praise the Lord of hosts. ẹ̀yin Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. lágbára Ọlọ́run, màmá wa Bísí Aláwìyé Àlùkò, àwọn náà ni wọ́n jẹ́ olórin ẹ̀mí ń bẹ̀, àti bàbá wa Pastor Kúnlé Aláàfin ọ̀run, àti àwọn olórin ẹ̀mí mìíràn tí Ọlọ́run ó lò. èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́, ó náà ni olùgbàlejò lágbára Elédùmarè. lágbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ àtúpàdé àríra pẹ̀láyọ̀, a ò ní fẹ́ kún ríra. bẹ́ẹ̀ ni
mo kí bàbá mi amójú ẹ̀rọ mi Dádì Àfọlábí pé kí ọba mi kó bá ń fọ ọ̀rọ̀ ajé gbà wọ́n kó mú wọn gbòòrò sí iléeṣẹ́ yìí kó máa ga sí kó máa gòkè sí kó kìkìrì ó máa kàn ìràwọ̀ rẹ̀ kó tàn àsíá rẹ̀ kó hàn fáráyé rí lágbára Elédùmarè rẹ̀ màmá wa Princess Josie B kọ́lọ́run Olódùmarè kó bá wa dì wọ́n mú kó máa tì wọ́n lẹ́yìn wọ́n máa mọ̀ ṣe wọn ní ṣùṣe lágbára Elédùmarè mo kí gbogbo apátápátá tẹ̀ darapọ̀ mọ́ wa ire o ó dìjọ́ mẹ́jọ. Kéré o, aráyé ẹ wá gbọ́. Tó àlùlò wípé mo rí ọ̀run tuntun àtayé tuntun. Níbi tí ìmọ̀lẹ̀ ayé bá ṣàkóso rẹ̀, níbi tí àṣebìṣèbàjẹ́ kò nílé ríbi dúró sí. Àwọn èké ènìyàn oníjìbìtì, àfìrọ́gbowó, onínúbíni, asọ̀tẹ̀, wọ̀nbíà, onírọ́, wòlíì èké, afinirúbọ, àpamọ̀lẹ́kúnjayé, àpọ̀rọ̀kẹ́lẹ́ bàtọ́ ọmọ yìí kejì jẹ́. Kò nílé ríbi farapamọ́ sí o. Kéré o, aráyé ẹ wá gbọ́. Ìmọ̀lẹ̀ kan tí ó tàn kárí ayé tó bá ti tàn gbogbo àṣírí òkùnkùn wa tó. Jésù ni o, tètè máa bọ̀ wá o. Ọmọlẹ̀ rẹ̀ kí o sì dájọ́ ayé. Ìmọ̀lẹ̀ kan bọ̀ tí ó tàn kárí ayé tó bá ti tàn gbogbo àṣírí òkùnkùn wa tó. Jésù ni o, tètè máa bọ̀ wá o. Ọmọlẹ̀ rẹ̀ kí o sì dájọ́ ayé. Ìmọ̀lẹ̀ kan bọ̀ o, ó tàn kárí ayé. Bíbélì sọ